Ebi k'Ọlọ́run kó ṣàánú obìnrin míì ni. Nígbà ó ti bímọ mẹ́ta, tọ́ ọ lọ́mọ ẹyọ kan lọ bí. Nítorí pé o fẹ́ lọ́kọ. Ó ti bímọ mẹ́ta o. Ọ lẹ́yọ kan lọ bí. Ó ti bímọ mẹ́ta yẹn ò mean wípé o lè rí ọkọ. Ó ti bímọ mẹ́ta yẹn ò mean wípé wọ́n máa sọ pé kí lọ tún wá ká, ìwọ lọmọ tó ń wá ká. Kò sí ní tó kan anybody. Àmọ́ ṣé tó o bá ń parọ́ fún gbogbo èèyàn, ẹni fẹ́ gbé ọ sílé gẹ́gẹ́ bí ìyàwó, ṣó yẹ kó o parọ́ fún? Ṣé kò yẹ kó o nà tán wípé ọmọ mẹ́ta mo ti bí o? Ọkùnrin tí ò bá fi ọ yóò fi ọ. Ọkùnrin tí ò bá ní ọ fẹ́ yóò bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀. Èwo làbúrò parọ́? Parọ́ níyì ẹ̀tẹ́ náà ni máa mú wá. Ìgbà wo ni ọkọ náà ò ní padà mọ̀ wípé wọ́n lọ bí ọ méjì yòókù? Kò sígbà tí ò ní padà mọ̀ pé mẹ́ta lọ bí. Nígbà tí ìṣepọ̀ ọ̀run lọ ṣe báyé yìí náà ni. Ní ìsìn báyìí, ìgbéyàwó ò tiẹ̀ tí ìtọ́dún 5 táṣìírí fi tú wípé irọ́ ló ń pa. Ọmọ mẹ́ta lọ ti bí tó sì sọ fọ́kọ wípé ẹyọ kan ni. Ẹni tí ó kúkú ṣàlàyé fọ́kọ, òun ò ṣe ń ṣe àbòsí. Òun sọ bí ìgbà tó bá jẹ́ pé wọ́n sọ̀rọ̀ débẹ̀ ni. Kò sì kúkú mọ̀ wípé ó jẹ́wọ́ fọ́kọ wípé ọmọ mẹ́ta lọ bí, ọmọ ẹyọ kan lọ pè fọ́kọ. Ní ìsìn báyìí àkàrà ti tú epo. Ọ̀rọ̀ ti di yam scatter scatter, ọkọ lòun ò ṣe mọ́. Ẹ wá ń sunkún kálé. Kí la fẹ́ kọ sí gbẹ̀du? Irú orin wo là á kọ sí gbẹ̀du? Ṣá lọkọ ló jẹ̀bi ni. Tòrọ kan dúró pé ó ṣe é ṣe gan kó ọmọ wulẹ̀ nífẹ̀ẹ́ gan rárá. Torí tó o bá nífẹ̀ẹ́ òun, o ò ní parọ́ fún ọmọ kan lọ bí nígbà tó sì jẹ́ wípé ọmọ mẹ́ta lọ bí. Meanwhile, àwọn òbí rẹ náà wọn ò sọ fọ́kọ wípé ṣó ṣàlàyé fún ọ wípé òun ti bímọ mẹ́ta tẹ́lẹ̀ o. Wọn ò sọ̀rọ̀ débẹ̀. Bọ́rọ̀ kan bẹ ni bí kan ni. Ṣùgbọ́n responsibility rẹ ni gẹ́gẹ́ bí ìyàwó kó sọ fún ọkọ tó fẹ́ fi ọ wípé mo ti bímọ mẹ́ta tẹ́lẹ̀ o. Kí la fẹ́ ṣe sí báyìí? Ṣé fọ́ọ̀tì ọkùnrin náà ni àbí fọ́ọ̀tì rẹ? Bó lọ ṣe fẹ́ ṣe ìrìn àjò rẹ báyìí? Ọlọ́run kó ṣàánú. Èmi ò mọ̀ tẹ́ ẹ máa ń parọ́ fún o. Ẹni tí ò bá kú fi ó fi ọ. Ẹni tí ò sì ní fi ọ kò ní fi ọ. Kí lẹ ń parọ́ fún? Ẹlòmíì náà ó ti bímọ rí, yóò lóun ò tí ì bímọ rí. At the end wọ́n wá mọ́ rí ọkọ bí aláṣejù wípé ẹ sójú ọmọ kìnní kan náà lọ. Sẹ́yìn náà lè gbà kéèyàn ó parọ́ fún yín. Ẹ já mọ́ ṣe díẹ̀díẹ̀. Ẹ já mọ́ ṣe díẹ̀, o nílò láti parọ́. O nílò láti parọ́ torí àṣírí ó padà tú náà ni. Èmi ò mọ̀ tí wọ́n ó ṣe sí Ọlọ́run lábẹ́ kó bọ́n ṣẹ́tù rẹ̀. Ṣùgbọ́n àwọn tán bá tún ṣe irú ẹ̀ náà, ẹ̀yà jáwọ́. Ẹ̀yà mọ bẹ́ẹ̀ sì padà lọ sọ fún ọkọ yín. Bí ìyàwó sílẹ̀ yín bá ṣe ti tẹ́sí, bẹ́ẹ̀ sì padà lọ jẹ́wọ́. Kò sígbà tí mọ́ gbọ́ ò ní padà gbọ́ sí o. Ọlájìkẹ́ rí iná ẹ bá ń like, comment, share o. Ó dàbọ̀.